Ẹ ǹlẹ́ o, ọmọ Yorùbá, káàárọ̀ oòjíire, nílé lóko lódò, lẹ́yìn odi àti lókè òkun. Ọ̀ọ̀dẹ̀ ò dùn bí, ṣé láyọ̀ ni o? Ẹ káàbọ̀ síkànnì yìí. Ẹ jẹ́ á dárayá náà, ṣàmúyẹ làwa nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á ṣeré ọpọlọ. Fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Ẹṣin ọ̀rọ̀. A rere dòdò, B dòdò remí, D rere mídò, E re dòdòdò. Kí ni o? Rere dòdò, ẹṣin ọ̀rọ̀. A ni o. Kí ni ẹṣin ọ̀rọ̀? A àrokò, B àṣàmọ̀, D òwe, E àyájọ́. Kí ni o? Òwe. D ni o. Òwe lẹṣin ọ̀rọ̀. Ẹ káàbọ̀ síkànnì Kọ́mọníwà. Níyìn lẹ ó ti máa mọ̀ nípa àwọn òwe Yorùbá. Ṣé ẹ mọ̀ pé lówe-lówe là á lùlù àgídìgbo? Ọlọ́gbọ́n ní í jò, àwọn ọ̀mọ̀ràn ní sì í mọ̀ ọ́n pẹ̀lú. Ìlù àgídìgbo ọ̀hún la gbédè yìí o. Gbogbo ọlọ́gbọ́n kó wá bá wa jó. Ẹ̀yin ọ̀mọ̀ràn ẹ wá ṣàríwòye. Àwọn òwe ìjìnlẹ̀ lọ́kan-ò-jọ̀kan lẹ ó máa jàǹfààní ẹ̀ lórí ìkànnì yìí. Tọmọdé tàgbà, lọ́kùnrin lóbìnrin là ń pè é. Pé ẹ wá kówe múwe, ẹ mú tákàdá, ẹ mú gègé. Òwe lẹṣin ọ̀rọ̀. Ẹ káàbọ̀ síkànnì yìí. Ẹ yín subscribe button ilé ìkànnà. Kẹ́ ẹ fọwọ́ tọ́ agogo tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kẹ́ ẹ lè mọ ráwọn fọ́nrán wa nílọ́gán tá a bá fi wọ́n léde. Ẹwà ń bẹ nínú èdè. Òwe la fi ń ṣọ̀rín kíniwín ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọnù ńjọ̀wọ́n àná, òwe ni wọ́n fi wá. Ẹṣin ọ̀rọ̀. Ẹ kú àmójúbà o.